Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. Èrò bá mi kí Arẹwà yìí o. Èrò bá mi kí Arẹwà, ṣe mí lóore, Olúwa níyọ̀ ó máa kú ọdún o. Àpáta dé o, ọmọ ìyí ni níjọ ṣèmíràn kò torí yìí ni kẹ́ni ó ṣèmí ni. Ó yálé olóríire ọmọ Arẹwà, ọmọ ire tó nàró tó dúró déédéé, ọmọdélẹ̀ bí òyìnbó abẹ́yí funfun bí ìtẹ̀kùn arẹ́rìn músẹ́. Arẹ́rìn músẹ́ bí ẹni tí ò lè jẹ kankan tó kú ọdún okú yèdùn. Ayọ̀ Olúwa níyọ̀, Mary ìfẹ́ Olúwa, ṣe mí lóore, ọmọ ajé tán mọ̀ bí, okú ọdún o, okú yèdùn olóríire ọmọ alálùbáríkà ọmọ. Ẹ̀fọ́ aláàyè ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ó yẹ jẹ́ wọ́n máa kìyọ́ bí wọ́n ti ń kìran bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀fọn pẹ̀lẹ́ ọmọ olókè, òkè kó má láyé tìlé ògùn. Èdúlé àwọn ẹ̀fọ́ kú mòye, lọ́mọdé lájàlú lólóko. Ibi abíní náà ṣe, ìwọ́n mọ̀ gbàgbé òlé. Ọlọ́run la bá rí a, ẹ̀fọ́ pẹ̀lẹ́ ọmọ olókè. Èdúlé àwọn ẹ̀fọ́ kú mòye, ọba láyé lú ẹ̀fọ̀n. Ìwàràpá mẹ́fà kété, ìdí ẹ̀fọ́ mú gbọ̀ngbọ̀n. Àkàndá òdú Olódùmarè, afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára. Omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ní ohun kò í járùn, ó jìnà sẹ́lẹ̀fọ̀n. Ẹ̀fọ̀n pẹ̀lẹ́ ọmọ olókè. Èdúlé àwọn ẹ̀fọ́ kú mòye, ìyọ̀lẹ̀fọ̀ ń ṣe láwùjọ èrò. Ùdáńdá ọmọ ní ààyè, ọbalú, èjìgàn, ẹmọ, ùsàjà, ùkàgbè, ùsòkan. Ẹ̀fọ̀n ìdímú gbẹ̀ngbẹ̀, ẹ̀fọ̀n pẹ̀lẹ́ ọmọ olókè. Èdúlé àwọn ẹ̀fọ́ kú mòye, Èdùmàrè dákun bá wa dàlú ẹ̀fọ̀n sí o. Àmì o, àmì àṣẹ, lágbára Ọlọ́run ọba. Ọlọ́jọ́ ìbí tòní, òní rántí ọjọ́ ìbí rẹ bú sẹ́kún, òní bá wọn tẹjú ilẹ̀ mọ́lẹ̀. Àríyáyá ni ti yá, àríyáyọ̀ ni ti yọ̀, iná ní sàyà ná. Ayé ò mọ̀ fọyàyà ṣe ti yẹ, ayé ò mọ̀ fayọ̀ ṣe ti yẹ. Lágbára Ọlọ́run ọba mi òkè, kò ní dàrú mọ́ ọ lọ́wọ́, kò ní dàrú mọ́ ọ lójú. Ayé ò ní yẹ̀yẹ́ rẹ, ẹwà rẹ ò ní bàjẹ́, ò ní bá wọn tẹjú ilẹ̀ mọ́lẹ̀. Bó bá ti ń lù yóò máa dún, bó bá ti ń dún yóò máa dùn létí gbogbo ọmọ aráyé. Okú oríire, okú ọdún ọjọ́ ìbí tòní. Adérìnsọ́lá ìrí ayọ̀ mi ló ní máa kíyọ, ó ní máa kíyọ dáadáa. Ó ní bó ti sọdún èyí nínú ìyẹyẹ owó rẹpẹtẹ àtàlàáfíà tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ láyé ń bí wàá tún fara re ṣèyí tó ń bọ̀ lọ́nà. Happy birthday to you now, and I wish you long life and prosperity. Èrò bá mi kí Arẹwà yìí o. Èrò bá mi kí Arẹwà, ṣe mí lóore, Olúwa níyọ̀ ó máa kú ọdún o. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.